ẹ̀kalẹ̀ gbogbo ẹ̀yin àyànfẹ́ àti ẹni mímọ́ Ọlọ́run, mo kí yín ní gbogbo ibi tí ẹgbẹ́ ti ní àǹfààní àti máa gbọ́ mi ní àkókò yìí. Ó lè jẹ́ pé ọwọ́ ìdájí ni ẹ̀yin wà níbi tẹ́ wà, ó sì tún lè jẹ́ ọwọ́ ọ̀sán tàbí ọwọ́ ìrọ̀lẹ́ bíi tiwa báyìí, ó sì lè jẹ́ ọwọ́ alẹ́ bí aago mẹ́wàá sí méjìlá sí mẹ́sàn-án lẹ́yìn wà lọ́hùn. Ìgbà yòówù kí ẹ wà, mo kí yín pé ẹ kú dédé wòyí. Ẹ̀mí mímọ́ Ọlọ́run, àṣẹ àti agbára Ọlọ́run á di orí kọ̀ọ̀kan yín mú. Lórí ètò wa, Operation Pray for My People, Pray for the Nations, èyí tí ó bá àwẹ̀ 129 days ti ọdún yìí wá, ẹ má gbàgbé irúfẹ́ ètò báyìí ọdún ló máa ń wá sáyé. Ó wá lè ṣíṣe kí ti ọdún yìí kó wá yàtọ̀ díẹ̀ sí bí a ti ń bá bọ̀, bí Ọlọ́run ṣe fẹ́ sí nìyẹn. Olúwa ló mú ìlọsíwájú bá ètò yẹn fún wa. Ètò yìí wà fún àdúrà, àkúnṣe awẹ àti àdúrà fún ìrànlọ́wọ́ àwọn aláìní ìrànlọ́wọ́, fún àtúnṣe àti ìgbẹ́kẹ̀ wọn lé Ọlọ́run àti ìdúróṣinṣin nínú ìgbàgbọ́ wọn. Ẹ má gbàgbé pé a pín ètò yìí sí ọ̀nà mẹ́ta. Ìkan wà tí a pè ní ìpè fún ìrònúpìwàdà, níbi tí agbé ti ń yànnàná ìgbésí ayé wa pẹ̀lú Ọlọ́run bó ṣe kó ṣe lọ àti nǹkan tí Ọlọ́run fẹ́ láti ọwọ́ wa. Nígbà tí kejì ó jẹ́ ètò ìpè fún ìrànlọ́wọ́ àdúrà tó máa ń wáyé ní ọjọ́ Friday àti Saturday ní agogo méjìlá ọ̀sán. Àkọ́kọ́ tí mo sọ yẹn, Monday, Tuesday, Wednesday, Thursday ni máa ń wáyé aago 5:00 Eastern Time sí aago 6:00 nìyẹn máa ń wáyé. Èyí kẹta òun la wà lẹ́nu ẹ̀ báyìí, tí a mọ̀ sí Special Prayer for the Born to Excel, yẹn àkànṣe àdúrà fún àwọn àkọ́bí. Àkànṣe àdúrà fún àwọn àkọ́bí, gbogbo ilé tí àkọ́bí wà, gbogbo àdúgbò, ìjọ, àárín ẹbí, ibikíbi tí àkọ́bí gbé wà. Mo pè yín, ẹ súnmọ́ ojú ìwòran yín, fìdí jókòó, ẹ fìdí kalẹ̀ kí ẹ jẹ́ ká máa bá ètò tèmi lọ. Àdúrà tèmi, ó máa ní ipa ńlá nínú ayé rẹ. Mo ní àdúrà tèmi yìí, ó máa ní ipa tó ní agbára nínú ayé rẹ. Bẹ́ẹ̀ ni mo sọ, ìwà àkọ́bí tí ayé ni lára, ìwọ tí ọkàn rẹ kún fún ìdàmú, ìwọ tí òun la ìṣòro kan tàbí ìkejì kọjá, ohunkóhun tí ó jẹ́ ìṣòro nínú ayé ẹ, mo ní òpin máa bá a lónìí ní agbára lọ́wọ́ Ọlọ́run. Òpin máa ṣe kíni? Òpin máa bá a ní agbára lọ́wọ́ Ọlọ́run. Lónìí yìí, wà á wọnú ayọ̀ rẹ. Ìwé wo ni mo fẹ́ lò fún àdúrà àti àṣálẹ̀ yìí? Mo fẹ́ lo ìwé orin Dávidì. Ìkan nínú àwọn ìwé orin Dávidì ni mo fẹ́ lò, orí 13. Ó ní,
àdúrà ìrànlọ́wọ́ fún ọkàn tí a ń dààmú. Eli, àdúrà ìrànlọ́wọ́ fún ọkàn tí a ń dààmú. Ṣé nǹkan kan ń dà ẹ́ láàmú bí? Ṣé àwọn kan wọ́n mú ilé ayé sú ẹ bí? Mo ní ṣé àwọn kan dúró ní ìdúró Ọlọ́run nínú ayé ẹ wípé àwọn máa fòrò ẹ̀mí ẹ pa, ìwọ fi wọ́n sílẹ̀. Máa wò wọ́n níran. Ṣé kí ni? Wò wọ́n níran. Èmi gótó tó sẹ́, mo sọ bẹ́ẹ̀ fún ẹ, máa wò wọ́n níran. Wọ́n fi ayé ní ẹ lára àbí? Farao ó ní ẹ jẹ́ ká ẹ fi iṣẹ́ ní wọn lára. Bíbélì wá sọ fún wa pé àwọn ará Íjíbítì, wọ́n mú àwọn ọmọ Ísíráẹlì, wọ́n mú wọn sìn ní àsìnpa. Wọ́n mú àwọn ọmọ Ísíráẹlì, wọ́n mú wọn sìn ní àsìnpa. Ṣùgbọ́n kí ló padà wá ṣẹlẹ̀ sí Farao àti gbogbo orílẹ̀-èdè ẹ̀? Kí ló padà wá ṣẹlẹ̀ sí? Títí di òní olónìí, ilẹ̀ Íjíbítì kò jẹ́ ìlú mọ́. Ibi tí ọ̀làjú àkọ́kọ́ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ láyé nìyẹn. Ilẹ̀ Íjíbítì ni ìlàjú kọ́kọ́ ti bẹ̀rẹ̀, yẹn civilization. Ibi tí civilization ti kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nípa pé wọ́n ní àwọn ọmọ Ọlọ́run lára, wọ́n mú wọn sìn ní àsìnpa, Olúwa tẹ pa ìlú yẹn run. Gbogbo ohun tí òlú yẹn fi ń jẹ́ ògo, tó fi ní ògo, bẹ́ẹ̀ ni Olúwa parun. Ẹni tó wá ń ni ayé ẹ lára, tó ń lo agbára, tó ń lo agídí, tó ń lo ọkàn líle, tàbí tó ń sàsí ẹ láláìsinmi, máa wò ó níran. N tó gbójúlé tó fi ń ṣe bẹ́ẹ̀, ó máa parẹ́ mọ lọ́wọ́. Àbọ̀ Ọlọ́run kọ́, ṣé Ọlọ́run á dá ènìyàn kan wípé ìwọ ọmọ dẹ́ lọ jẹ èèyàn kan níyà lọ ní ọmọ ní kejì ẹ lára? Ṣé Ọlọ́run á ṣe bẹ́ẹ̀? Ìrọ̀, ó ní fẹ́ràn ọmọ ní kejì ẹ bí ara rẹ. Fẹ́ràn ọmọ ní kejì ẹ bí ara rẹ. Ó mọ̀ pé ègún ńlá ló ń bẹ̀ ní ẹjà. Ẹni tó ṣẹ̀ tó ń bínú ẹ, ẹni tó ṣẹ̀ tó ń fìtìnú ti ayé ẹ, ẹni tó ṣẹ̀ tó fẹ́ fi ilé ayé sú ẹ, ẹni tó ṣẹ̀ tó ń lara ẹ, tó ń gbógun ti ẹ, tó ń ṣe gbogbo nǹkan láti fi ní ayé ẹ lára. Ègún ló ń bá ajá. Ègún ni ègún tó lè parun. Ìwà àkọ́bí ni mò ń bá sọ̀rọ̀ ní ilé yẹn, níbi tó wà tó ń gbọ́ mi. Ta lẹni náà tó jókòó pa wípé òun á ní ẹ lára pa, nítorí òun á rí ẹ bí ní ilé yẹn, bí ọkùnrin sílé yẹn? Yàrá ó lè jẹ́ pé obìnrin kìkì obìnrin ni wọ́n ń bí sílé yẹn, ní wàá mú ẹ, ní wàá fẹ́ ìyá títí ẹ. Eré ipá tó bá yẹ ẹ ṣe, ó dọ̀ original. Original wá di kíni? Ó di foundation. Foundation di kíni? Ó dògo. Ògo di kíni? Ó dò kìkì. Òkìkí dò kíni? Èròyà wá wò. Ìwọ wá jẹ́, ó wá jẹ́ èròyà wá wò. Ọmọ tí ọkùnrin tá à ń wá o, a ti rí bí o. Ọjọ́ ayọ̀ àná ó padà wá di ogun sínú ayé tí ẹ, ní orúkọ Jésù, ní agbára ìjọ̀dọ̀ àgùntàn. Mo ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ìjọ̀dọ̀ àgùntàn, ní agbára ikú àti àjínde Jésù, o máa ṣe kíni? O máa borí ogun yẹn.
o ma bori ogun yen gbogbo ogun to nbe leyen olorun fi o se sin oni ija unla la ofonija ija unla la ofonija oso ile emura ogun aje ile emura ogun emere ile emura ogun jesu lo lori ogun o nbe leyin mi eni ba foju dogun orun abogun lo eni to foju die emi apare lojiji eni to foju die aye asesin lojiji eni to foju die mo ni aye re ma sesin lojiji o ma seleya lojiji gbogbo n to gbojule akeyin si aje ile akeyin si osu ile akeyin si emere ile akeyin si iyawo ile akeyin si omo ile akeyin si oko ile akeyin si mo ni agba ile akeyin si omode ilu akeyin si agba ilu akeyin si ni agbara je jesu o ma seleya bo se ni ito o ma tekanle o ma tekanle o ma tekanle se akobi ni e se ohun ti mo so akobi ni e eyan ko wa ni aye lara ninu ile yen ninu idile yen eyan ko wa n fi ese sin ni oruko jesu eni ma se sin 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 Eja kawe iwe orin Davidi ori ketala oni iwo o ti gbagbe mi pe to oluwa lai lai iwo o ti pa oju re mo pe to kuro lara mi emi o ti ma gbimo ni okan mi pe to ti emi o ma ni ibinu je ni okan mi lojojumo ota mi yo ti gberaga sori mi pe to ijade omo ale ni satani ti eri yen mi o gbo omo ale ni satani ti eri yen o le mi titi o gbianju lati pa mi ogo ni fun Jesu to gba mi lowo re omo ale ni satani ti eri yen hey olala omo ale ni satani ti eri yen o le mi titi o gbianju lati pa mi ogo ni fun Jesu to gba mi lowo re omo ale ni satani ti eri yen ni oruko Jesu gbogbo eniyan to dide ogun to mura ogun sori oro aye e to n fun elomi iponju mu to n fun elomi idamu mu to n fun elomi wahala mu ni oruko Jesu mo ni o ma sesin gbolohun kan ti mo ni fun niyen ebun kan so ti mo ni fun niyen o ma sesin o ma sesin o ma sesin iwa akobi to ti dagba to ti wa bimo sugbon ti awon omo re won la idamu lo won la wahala lo to je wipe ogun to n ja e lo pada fabo sori won ni oruko Jesu won ogun yen pare mo ni ogun yen ma pare mo ni ogun yen ma pare mo ni ogun yen ma pare ni oruko Jesu ogun yen pare ogun to n dide si e ogun to ja e ja e ja e to wa fabo sori omo aba ore ti a ti je nje omo sugbon oro nje omo je iwa akobi ma gbo mo ni se o ti bimo o wa n reti onje omo ogun to ja e wi pe ko ma rowo mu ogun e fabo sori awon omo o wa ri o wa ri o wa ri onje omo je ko ye ko so fun e pe ogun e lo nja omo e ko to mo pe ogun e lo nja omo e ogun to so wipe o ni rowo mu ogun to wipe o ni ni aseyori laye ogun e no lo fabo sori omo abi o mo pe
nigba to le ti ori ba o sare ti ori sa o se titi o ni ase ori kan labe orun koda ori ile eyo kan ko o ko le eyo kan to le gbenu e o wa di wi pe awon mo to wa bi awon no ori nkan kan se o ti to ko ma wa ounje wa fun e oro njeje lato wa omo nitori pe awon omo na la inira koja mama ogun to japu oun lo gbera to nja omo e baba yi ogun to le e to ke mo bi to wa to se balẹ ogun lo se kini o lo fa abo sori awon omo e nitori o mo pe ta omo e ba ri se wa ni fokan balẹ inu re a dun wa wa aso gidi wa jenje ola wa gbo mi iru ogun yen awon ogun orun fi ogun yen sesin on fi ogun yen sesin on fi ogun yen sesin on fi ogun yen sesin wa gbo je sare so fun en to ma sele si awon ota e ati awon ta awon omo e n to ma sele si awon ota e ati ota awon omo e je ki n sare so fun en kia ko le mo ko le ma agbaradi ko ma mura sile lati wo esin awon ota e ma gbo mi o oni awon ara Egypt si le pa awon won si wo to won lo laarin okun ati gbogbo esin farao ati keke re ati awon eleshin re o ti se nigba iso owuro oluwa bojuwo ogun ara Egypt laarin owon ina ati ti awo somo o ti pa ogun awon ara Egypt laya olorun pa ogun aye laya omo buruku yen Olo ma pa ogun elaya. Moni, awon tin le pa enyen. Olo ma pa won laya. Ni oruko Jesu. Ogun to ni o ni simi. Ogun to ni o ti sa. Sibe. O ni den le yen. Olo a ma pa won laya. Awon ogun ma pa won laya. Moni, nto ma sere si ota e. Oni mo fi won fun e ota awon omo e ota awon akobi e mo ni ota akobi e lokunrin se mo pe akobi meji leyan ma ni eni to e pe kikida omo okunrin lo bi o le ni akobi kan eni to je kikida obinrin lo bi o le ni akobi kan sugbon ti olorun ba ti le se fun e to ni okunrin ati obinrin ninu awon omo e agaga ti olorun ba wa se fun e to ba ti le ni bi merin marun o ti se kini o ti ni akobi meji akobi okunrin akobi obirin nito to ba fe introduce won wa ni akobi mi okunrin leleyi akobi mi obirin leleyi to tumo si wi pe oluwa da e lola o fi omo ke ki n se ori meji eni kan lo wa gbogbo eyin ti e sa bi amo orun adase yin eyin na to je wi pe e se pupo ki ma so nkan mi gbogbo eyin ti e se na oluwa ma da si fun yin ni oruko Jesu bi odun ti wa lo si opin gbogbo ipale mo ogun lati pa aye elaya lara gbogbo ipale mo ogun lati fi ni aye lara gbogbo ipale mo ogun lati fi pon e loju lati ba ninu je lati dawa lati wahala re lati damu e olorun ma pa won laya mo ni olorun ma pa won laya nitori akori adura wa o ni iranlowo fun okan ti a damu okan ti a damu okan ti a ko fun ni isimi okan ti a ko fi ni ta ko fi lara balẹ okan ti a fitinoti okan ti a gbogun ti okan ti a ni lara
ni oruko Jesu bi iwo ba je iru okan be ti omo re akobi je iru okan be ti enikan wo ti bi kan to ni aye e lara olorun wi pe mo so wi pe in se olorun emi godon to se mo so wi pe olorun to da aye ati orun a pa ogun olaya ni oruko Jesu mo ni o ma pa ogun olaya ma gbo mi ni ese ke dogbon iwe exodus ni mo nka fun e ori kerinla iwe exodus ni mo nka fun e ori ikerinla ese ike dogbon bayi mo so bayi wi pe ogun to wi pe oni nisimi oni ni ibale okan inu re oni dun nile oko to wa yen iwa akobi iwo ya akobi to tun ni akobi to gun kan wi pe awon mo re oni nisimi tabi iwo to ki se akobi sugbon to olorun fun eni omo to ni akobi o le kere lojo ori o le je omo odun kan sini o ti le je omo odun mewa ni bo ti wu ki o je ojo ori e niwon to je pe akobi lo je fun e akoje ewe re niyan un to lanu e jade lomo niyan un to le lagan niyan mo ni eda to wi pe koni ni isimi tabi koni ni ibale okan ni agbara lowo olorun mo ni oro afi won se sin ma gbo mi mo ni ese ke dogbon verse 25 iwe exodus ori kerinla o wi pe o ti ye keke won o se kini o ye keke won o se kini o ye keke won won si wo turu awon ara Egypt si wi pe e je ki a sa kuro ni waju Israeli nitori ti Oluwa n ba awon ara Egypt ja fun won. Oh yes, ta lo ni won? Olorun lo ni won. Mo ni se ija unla la o fonija ni odun to lo so pe ninu aye e ninu aye omo e ninu aye oko e ninu aye yawo e mo ni se odun to ku ojo bi melo kan ferefe yi oju omo ni ojo to odun to ku ojo mejila pere yi ha ija unla la o funija osho ile emura ogun aje ile emura ogun imere ile emura ogun Jesu lo lori ogun o nbe leyin mi eni ba foju di ogun orun abogun lo eni to foju di abogun lo gbogbo ara Egypt keke farao ati esin ati eleshin ati ojagun jagun won foju di Israeli nitori pe won se eru iriwo odun ni ilu won nitori pe won ti mu oni asin pa ni ilu won won ro pe bo se mama lo na niyan mo ni ogun to nje ota ro pe bo se mama lo na niyan o sun o le sun dokun o joko oko en bale o jeun oro njeje ohun omo yen lo ta ro sa condition olomo yen ma wa bayi ipo olomo yen ma wa bayi ki lo le ma se so omo yen bayi ni oruko Jesu o ni foju sun ku lori omo yen ba mi sami to ta to tobi ba mi te fire sibe je ki fire ko ma po repete je ko ma po repete eyin eniyan ki to te si waju e je sare so kini kan fun yin gbogbo en ti olorun fi ke eto yi te wa lori eto yi se mu pe e le so eto yi di nkan ti egberun mewa lona mewa lona mewa le ma wo ni igba gbogbo e le so da be nitori na laipe a ma bere eto wa mu edagbe kristitan radio and television house wa a ma bere lori YouTube e jowo ta ba ti bere mo beyin e sa follow wa e follow
nipa sise be e npolongo ise yi na ni e emi ati yin la ma fi adura jagun fun awon ti o ni agbara lati gbadura awon ti o ni okan lati dojuko ija emi ati yin l'olorun ma lo mo si fe ki e se kini e partner pelu wa lori eto wedagbe e christian radio and television house to ma bere se laipe yi laipe jojo o ma bere se e jowo ati ronke e partner pelu wa lori e ni agba lowo olorun bi e tin partner pelu wa olorun ma se anu aye yin ati aremo e ma partner pelu wa e partner pelu wa lori eto yen ki e je ki awon eniyan ko je anfani adura yi ati rachel e partner pelu wa mommy wa husu momo wi pe ise tin niyan ise tin niyan ni gbogbo ojo mommy to se e partner pelu wa e jowo nipa ti a ba bere e bere tin te like love mi ohun polongo be tele sugbon asa youtube niyan di mo bi e ba tin te kini yen ni youtube ma recognize program yen nitori na e je ka jo je alabasepo lori program yen tori pe ogun aye gbodo wole esu gbodo kabamo o gbodo kabamo o kabamo nigba aye jesu christ oluwa olugbalawa o kabamo nigba ti won pe jesu wi pe lazaru ku o ka jesu lara jesu wi pe ye ore mi o ni ore mi nigba to debe to debo ji lazaru jesu su enku nibe to tumo si wi pe o ka lara n to sele yen o ka lara oro re nka mi lara je ki oro awon lomi ko ka iwo na lara o nilo lati wa nu iponju o nilo lati wa nu idamu o nilo lati wa nu wahala rara gege bi akori oro wa o ni ironlowo adura fun okan ti andamu okan ti andamu kino fi ndamu e ki la fi ndamu e isiro lo ndojuko e ni oruko jesu o ma pare o ti pare o ma pare o ti pare o ma pare o ti pare ni oruko jesu ni agbara je jesu mo ni o ti pare agbara ga ogo asijibo e ni oruko jesu mo ni agbara ga ogo o ma sijibo e mo wi pe se keke won o se kini o yo churu bayi wonu okun wa ma gbo oni ese kerin dini ogbon oluwa si wi mo se pe nowo re si oju okun ki omi ki o tun pada wa sori awon ara Egypt sori keke won ati sori eleshin won se olorun wa je ikani olorun kin se ka sugbon nko ti won gbin oni won ba pade ota e ti gbin o ti gbe iji o ma ka efofo ni oruko jesu o ti gbin ategun o ma ka iji eni gbogun ti e eni to binu si e eni to lanu so pe un kori re aya kori re omi akori re onja kori re irin akori re oro ti so akori re iworun akori re alaju ko ni riran alanu ko ni soro arin ko ni ririn o ma mu mi sara o ma bo mi senu omi oni loro na fun e nitori pe o se kini o kori alaye okan alaye akori re oko akori re orun akori re ile akori re ategun akori re ma ba mi sami ma te fire sibe ma sami iwa akobi ni oruko jesu o ma gori ogun ori e oni buru ori e oni gbabode ori e oni buru ori e oni gbabode ori e oni buru ori e oni gbabode ori awon mo oni buru ori awon mo oni gbabode o ma bo lowo ogun mo ti lo be loro re ma je o ti lo mo won lowo o ti se kini o ti lo mo won lowo ni agbara lowo olorun o ti bo lowo won omo e bo lowo won oko e bo lowo won yawo e bo lowo won ebi e bo lowo won ta lo n sanu e eni to n sanu e to wa je pe omo okunrin to wa pe akobi lo je ni idile won yara okunrin ni
yaro brini to nwe bi pe oni lo anu to tin sanu fun e ogun aye oni ka mo ogun aye oni ka mo ogun ta oni ka mo ogun aye oni ka mo ogun ta oni ka mo ni oruko jesu mummy wa mo dupe lowo yin bi e se nte ami te fi ino tele yen be se nti ami te fi ino tele yen be ni ogun orun mama ja fun e ma gbo mummy mo ni akobi re se ni ile yen gbogbo e te wa lori la mo ni akobi yin ni ibi kibi to ba wa o wa nile ni o wa ni tani o wa nile oko ni o wa lajo ni ni oruko jesu mo ni aye o ni se won pase mo ni ogun aye won ma sese gbogbo lori ogun aye won akino bonu okun pupa akino bonu iponju ni oruko jesu ni agbare je jesu ni oruko jesu ni agbare je jesu ni oruko jesu ni agbare je jesu o ma bo se mo ti bo lowo aye mo ti bo lowo aye mo ti bo mo ti bo mo ti bo lowo aye eru osoko ba mi eru aje ko ba mi mo ti bo mo ti bo lowo aye be lorin na ma je ti e orin to ma ko niyan orin ti o ma ko gbeyin niyan akobi e lokunrin akobi e lobirin orin to ma ko gbeyin niyan gbogbo aje adugbo aje adugbo yi o e lo wa bigba vigilante onile fe lole osho adugbo yi o e lo wa bigba o vigilante olorun fe lole olorun to nile o fe lole olorun to ni aye e o fe lo aye e gbogbo won igba bode to parapo sinu aye e ino gbe won jade ino to nteyin gbe won jade ino to nteyin gbe won jade ino to nteyin gbe won jade ni oruko jesu gbogbo ogun to ndaruko akobi e logonjo oru ni osan gogo wa gbo gbogbo pepe ajeji ti won te nitori ti e gbogbo pepe ajeji ti won te nitori omo e gbogbo pepe ajeji to te nitori ojo ibi re to se koja tabi to nbo lona ni oruko jesu ino gbeje ino gbeje ino gbeje ino gbeje ino gbeje e ma gbo o oni mose si nowo re si oju okun okun si padabo si ipo re nigba ti ile mo awon ara egypt si sal o ti salu oluwa si Oluwa ti bi awon ara Egypt subu laarin okun. Oluwa bi won subu laarin okun. Owo agbara to bi awon omo Israel awon omo Egypt subu sinu okun pupa. Owo ya kon won ta e lara. Mo ni se owo agbara to kon ogun Egypt sinu okun pupa to fi bi won subu owo ya ba won ta e ni oruko jesu eni to wi pe o ma ku temi tola eni to wi pe omo akobi ma ku temi tola ni oruko jesu owo agbara to bi farao subu owo agbara to bi awon ara egypt subu sinu okun pupa owo agbara yan ba won ni oruko jesu owo agbara yan ba won ni oruko jesu owo agbara yan ba won ni agbara ijodo agutan o ma ye ni oruko jesu omo re aye gbomo gbomo ni gbe lomo lo ni oruko jesu gbogbo kidnappers ninu emi ninu ara inu agbe won je bo foju ko omo re inu agbe won je bo foju ko oko e inu agbe won je won foju ko ebi re inu agbe won je won foju awon aburo e inu agbe won je iwa akobi ori e oni buru se mo ni ori e oni buru oju oni pon e idamu oni ba e oju oni pon e idamu oni be oju oni pon e idamu oni be wa ma gbo ese ikeji dini ogbon oni omi si pada o si bo keke ati awon eleshin
ati gbogbogun farao ti o wo inu okun to to won leyin lo opon soso oku ninu won gbogbo egbe won gbogbo supporters won aya ni won lara araba ni won eni to fo so po pelu eniyan kan lati fi beja lele ni di se be na ni olohun wa ni suru to ni iro o olohun to gbe wa dide ko ni suru to yen olohun to gbe wa dide ko faye fe ni keni lati foru emi eni keni foru emi eni keni oni ohun wa eye ese ino sori gbogbo awon oluse buburu gbogbo oluse buburu gbogbo en to binu si e lala ise won lala ise oni mo so o e mo mi daada wi pe lori eto yi ani policy ta n follow iwo to n se ita to ba go sabi adura wa o ku epo olorun olorun nikan lo le se rajo yen sugbon iwo to se ita feni keni o se ibi feni keni eyan ko wa so wi pe ohun ko rira o te n gbogun ti e loju ko ju bayi o wa ni o ma lalafia hey apata iyanu gbingbeneken alewile se oba alagbara owo kembere le ija oba ta ko loju ile ka to taju kan o ti bo se inkule gbingbeneken jewuni oba alade mimo adagba ma tepa olorun iyanu olowo nla alapa nla olorun eru jeje leti okun pupa oba iyanu kini wule ya juda gbingbeneken okuta lati o se kolu apata lati o se kolu a olorun igbala iwo nikan ni jebe gbogbo awon agberaga olu asonjo fun won olu ason fun won olu ason fun won pada gbogbo agberaga olu aso eson fun won o sa ti ko wi pe wa aso eson fun agberaga eni gberaga si gbogbo awon akobi ti mo gbadua fun won yi olu adide ogun o ya ma ja fun won awon akobi ma ja fun won o ti se lekan ri eyin le wo le iku o ewo eyin le wo le aje o ewo momo pe tun le se jo ti igba ni lo eli momo pe tun le se jo ti igba ni lo eyin le wo le iku o ewo eyin le wo le aje o ewo olorun ayeraye iwo lo bi farao subu togun tagbara e teshin ti keke ogun oni owo re ti bi won subu sinu opukuka awon eni won yi ti won daru moju aba baba mi awon ko daru moju e tan se yi bi isoru lo jasi fun won oluwa olorun orun mo ni bi isoru lo jasi fun awon kan bi ati nse lo lowo lowo yi o ya eyan gelegun joru edide eja mo ni edide keja mo ni edide keja o ya edide keja iwo ile o ya gbera ma ja o ya ma ja o ya ma ja o ya ma ja ile ma ja gbogbo awon asebi to ni awon eyan yi ninu to ni won ninu to n ba won ja o ya ile ma po iloju won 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 ile o mo ni ko ma po yi ile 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 o mo ni ko ma po yi ile mo ni ko ma po yi ma po iloju asebi ko sun ko ma ronu sun o ni sun lasale yi o iwele mi ika iwele mi buburu mo ni se o ni sun ni asale yi mo ni o ni sun o awon ogun ra beja loju ala won beja loju ran irora inira ni ti etiti moju iwa sebi iwa ika eniyan iwa binu ku eda iwa eleni ni eniyan ni oruko Jesu mo ni irora iponju inira irora iponju inira o lo ma la fi la asale ikoja
ni oruko Jesu ni agbare ijo dagutan e ma gbo mi eyin eniyan mo wa ni ese kokan di ni ogbon oni sugbon awon mo Israel rin ni iyangbe ile laarin okun omi si je odi fun won ni owo otun ati ni owo osi ninu okun pupa ni Farao atogun re parun la igberimo fun isimi okan Israel nigbati reti dopin okun di yogbe ile ni pagbara yanu yi si wade nu iye ni oruko Jesu bi awon meje ti ri isegun loju awon ota awon be ni o ma ri isegun lori awon ota e koda awon mo awon ara Egypt to wo nu okupupa ohun mo bi ti Israel pari ni ajo si sugbon Israel mo bi ti awon ara Egypt ye pari ni ajo won si wa mo bi ti ota ma pari ajo si ota oni mo bi to ma pari ajo si o n tesi waju o n lo sinu ogo oya ninu ogo oya ninu ogo o ti ya ninu ogo mo lo sinu ogo mo lo sinu ogo ni oruko Jesu irin ajo n tesi waju lo sinu ogo lo sinu ola irin ajo n tesi waju lo sinu ogo lo sinu ola ma tele mi mo para ti orin David ori iketa la yen mo para sibe oni ro ki o ti gbohun mi oluwa olorun mi mu oju mi mole ki emi ki o ma ba sun orun iku oni sun ri iku ma gbo ese keni wipe ki ota mi ki o ma ba wipe emi ti segun re oro nbe lenu Davidi ota oni segun re ni oruko Jesu ota re oni segun re mo ni se erogba ero ibi ota koni semo e lara ero ibi ota koni semo e lara ni oruko Jesu gbogbo bi ton koribo nitori oro re won jebibo o ma jebibo o ma jebibo o ma jebibo ni oruko Jesu ma gbo mi oni ki ota ma ba so pe mo segun re awon ti o nyo mi lenu a si ma yo nigbati aba si mi ni ipo aye oni se ni ipo olorun oni gba awon ogun orun oni gba ase omo oni gba agbara omo oni gba iku Jesu oni gba ajinde re oni gba iku ati ajinde Jesu koni gba oni ku ko ta o yo oni subu oni da omi je loju loju ota ni oruko Jesu o ma ri isegun akobi ma gbose ni oruko Jesu o ma ri ayo o ma ri isegun ese karun o wi pe sugbon emi o gbekele anu re okan mi yo si ni igbala re okan mi yo ni igbala re ese kefa wi pe emi o ma korin si Oluwa nitori ti o seun fun mi ni opolopo hallelujah ogun ni ku Kristi loke orun Olorun to seun fun e yo duo ti e ni gbogbo ona wa sase ori wa sase ege eje n pade sibe loni eyin ni o mi ni ojo mejo a ma pari eto lori adua lori akobi nitori ojo mejo odun a ma ku bi ojo marun odun a ma ku bi ojo marun so a o ni ni ojo mejo oni ye a ma bo si ta ba ti se ojo mejo ton a ma gbaradi fun ojo isimi akoko ninu odun tutun ajo ma pade nibe na ni lori eto yi adua to ngbono feli feli o wa fun wa adua to gboro feli feli o wa fun wa
ti a ma gba pelu apu apu eso apu la ma fi gbadura yen mo se ma so fun yin ni next week ni ni agbara lowo Olorun 2022 ojo odun igba otun re ni double double ni fun e gbogbo to ba dawole gbogbo ire to wole to e ni 2022 double lo ma je double lo ma je o fun ni promotion ni double lo ma gba o shan fun ni double ni ohun ko ohun to ba ri ni ire ni 2022 double lo ma je gbogbo eyan akobi ati awon omo yin to je akobi abo olorun adaju lori won alaafia olorun adaju lori won ogu olorun adaju lori won ni oruko jesu inu yin a dun okun yin a bale emi mimo adapo mo aye yin ni agbale jodo agutan egbo mi ni ose to nbo a ma se last program lori eto akobi ose to nbo la ma se last program lori eto akobi nigba ti a ma ma gbaradi fun odun tuntun mo ti mo wi pe aso ogo yen ti Olorun ti ran fun e o ma fit ye ko ni show e ko ni fun e aso ogo aso ola aso iyi aso igbega aso idunu aso ariya aso ayeye ti Olorun ran fun e ni 2022 yen o ma fit ye se ko ni show e ko ni show e ko ni show e be ni ko ni fun e mo ni ko ni fun e o ma be lara mu reji lo ma se lara e ni oruko jesu wa ni aseori wa ni asege ese pupo mo dupe onu adasi wa ago marun eastern time a tun pade nigba to ma je ago mokanla ni nigeria aje ago mewa ni london ni ghana ni togo ni africos ni africos ago mewa lo ma je ni benin republic ago mokanla ni nigeria ago mokanla ni agbara lowo olorun oba orun adasi yin oba orun agboti yin a ma bo si ipele miran ni owuro ola mamari ti yin ka sunre o asunji o ni oruko jesu alakala jina si e ori ibusun yen ejeje tu ya si mimo mo ni mo fi ejeje jesu mo fi ya ibusun si mimo sori pilo to fe fi rori yen ni irori e mo ki bonu ejodo agutan mo ni mo ki bonu ejodo agutan bo se n gbori re le o ma gbori le inu ejodo agutan ni sowari asobora yen to ba fi bora mo fi eje jesu mo fi ya si mimo mo fi eje jesu mo fi ya si mimo gbogbo ape gbogbo ese ara riro inirara gbadiri ro orun riro gbogbo ipatapata mo pase wi pe gbogbo e jade ku lara re be ni alafia to e ni oruko jesu christi Oluwa wa ami ni oruko Jesu hallelujah e se pupo yin eniyan mi ma ma ri ni asale ola ni owuro kutukutu ola ni dede agogo marun idaji e wa gbo gbogbo en te ja akobi ti agbadua fun leni ati awon omo yin akobi lokunrin ati awon omo yin akobi lobirin abo olorun koni ka ku lori yin sugbon e jowo e se a program yi e send e si awon eniyan pataki julo eni te ba mu pe akobi ni eni ke ni te mu pe akobi ni e send prayer yi si won nitori adura fun akobi ni e send e si won ni agba Olorun oba orun adasi yin e te kini e ma te follow e ma te like lori program yi nigba yen igba kugba ta ba bere eto wa won ma fun ni notification wi pe baba to se ti bere program e sugbon e ma gbagbe laipe bi ojo bi marun si gba ta wa yi a ma launch when dagbe christian radio and television house wa nibi ti ati ma mu eto lolokan jokan wa fun yin koni je adura nikan koni je wasu nikan orisirisi eto lagbo gbagbo la ma mu wa fun yin koda awon ere idalaraya miran lagbo gbagbo a ma ma mu wa fun yin e ma ma wo nigbati e ba sise to reyin ti e fi eyin lele lori ibusun yin e te ma je won wo e ma wo won lorokan jokan awon akorin wa orin won awon activities gbogbo awon ti o raye lo si imeko gbogbo nkan ti o se ni imeko patapata
a ma moi si ti oju royin e ma moi si oju royin ise ti when agbe christian radio and television house fe se niyan a te fe ke partner pelu wa e partner pelu wa olorun a duro ti yin oba oba orun a invest ore sinu ayi ti yin na ni oruko jesu oruko mi ko yi para o godon to se loruko mi tabi GLM to se e se pupo o dabo asunji.